ẹ wò ó, ẹ̀yin tèmi mo kí yín o, ẹ kú ọjọ́ mẹ́ta àkú bójú ọjọ́ ṣe rí o. Èmi náà ni èèyàn yín ni o, lórí ètò wa ọgbọ́n àgbà lórí ìkànnì ọgbọ́n àgbà tẹlifíṣàn. Èmi ni o, èmi Olúdáre Àrẹ̀mú, like father like son, ọmọ bàbá tó ń jégún létí ní ìlú ẹlẹ́rìí àdùbí. Bẹ́ẹ̀ ni o, òòṣà ńlá yín tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn. Mo padà sórí ètò. Ẹ wò ó, ètò wa tòní, ètò tó gbọ́dọ̀ kọ́ wa lọ́gbọ́n ni. Mo fẹ́ ẹ tẹ́tí inú yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ ohun tí mo mú wá lónìí. Bẹ́ẹ̀ ni, tó àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀nìyàn. Ẹ jẹ́ n kọ́kọ́ júbà yín ẹ̀yin ìyá mi òṣòròǹgà. Mo júbà kíní tó doríkodò tí ò ṣomi, èyí tó doríkodò tí ò ṣẹ̀jẹ̀. Ẹ̀yin ìyá mi òjìji fìrí, àrúgbó aṣọ má balẹ̀, ẹ̀yin lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ o. Èmi júbà yín o, torí èmi mọ̀ pé ẹ̀yin lẹlẹ́dùà gbé gbogbo ayé lé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Ẹ wò ó, nǹkan tí mo mú wá lórí ètò ọgbọ́n àgbà tòní, nǹkan tá a gbọ́dọ̀ ní lọ́wọ́ ni o. Nítorí ọ̀pọ̀lọpọ̀ wa, eré owó là ń sá. Mo fẹ́ dogún, mo fẹ́ dọ́gbọ́n nìkan là ń sá. Wọ́n ní a bá ti ń sáré owó, ẹja dórí ara wa. Àwọn ọmọ òde òní, wọ́n ní yá dira o, wọ́n á ní kó dira o. Kò jẹ́ tètè yé mi. Bẹ́ẹ̀ ni, bàbá ti ń sáré owó, ẹja dórí ara wa. Ìsórí ńlá tó dájú, òun mo mú wá lórí ètò wa tòní. Ìsórí tó dájú. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, ẹ rè bá mi já bòmùbòmù. Ẹyọ kan péré nkẹ́ ẹ já o, bòmùbòmù èso bòmùbòmù ẹ bá mi já. Tẹ́ ẹ bá ti já bòmùbòmù tá à ń wí yìí, ẹ wá gbé ọlọ sórí àpótí. Ọlọ́run ò gbọ́dọ̀ kọ́lẹ̀ mọ́ tá a fi ṣe tán. Ẹ gbé ọlọ yìí, ẹ gbé sórí àpótí. Ẹ lọ bòmùbòmù yìí, ńgbẹ bá ti wá lọ, ẹ wà á fà sínú igbá kan. Tẹ́ ẹ bá ti fà sínú igbá kan, a wà á gbódó. Tá a bá ti gbé odó tá a fi ń gùn kan, orí odó yìí láwà á jókòó lé. A wà á mú ògì tútù, a fi po bòmùbòmù tá a ti lọ yìí lórí odó yẹn, ẹsẹ̀ wọ̀ gbọ́dọ̀ kanlẹ̀. Bẹ́ẹ̀ ni, báwọn bàbá ti wí nù. A wà á ṣàdúà. Apá oṣó, apá àjẹ́, kápá ayé má kà wá. A wà á gbé mu lórí odó yìí. Bàbá ti wá gbé mu tán, là á ṣẹ̀ṣẹ̀ bọ́lẹ̀ lórí odó. Ẹ wò ó, ó lè mọ́ jọ yín lójú, àmọ́ ẹ là á lò ó. Bẹ́ẹ̀ bá lò tọ́ ẹ padà yìn mí láwo ni o. Èmi ni o, Olúdáre Àrẹ̀mú Omilani, like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí ń lọ ẹlẹ́rìí àdùbí. Ẹ ṣe bẹ́ẹ̀ tí ń bá mi lọ o. Òòṣà ńlá yín náà ni tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn. Ẹ ṣe, ẹ là á lò ó, kẹ́ ẹ padà yìn mí.